tanye tani iwo na tani iwo gogo iwo le mi emi ni iwo ah iwo lorun wa ba mi abi o mo iku to npayan so mo pe iku lorun e wa ba ni I am the Pharaoh. On the mountain. And you don't find me. I'm going to get in there. Hey, mo be mu lere. O so ile. E fa mi mura. A je ile. E fa mi mura. O bi ni baruka. Afamaya. Ile mo pe. Ilo kere afoko yeri. Anla koka. Mo pe bo di deni se yi. Ya. O ba joko fi ara gba ota ko to ma lo. Ma mo pe okunrin lada. Ah, iba yi o se gba. Push the bailo journal. I'm more back on the lower back.